ṣe méjì àwòrán kedere ẹsẹ̀ ló ṣe méjì arìnà wàsàwàsà. ìbàdí ló ṣe méjì àjòkó sórí ẹni téńté. ogójì èèyàn wá dúró ọgọ́rin ẹsẹ̀ ló jẹ́. torí tí n bá gbọ́rọ̀ ọjọ́ bí inú mi á sì máa dùn. a máa ṣe mí bọ́yẹ́ ṣe ń sooru. òní gan lọ́jọ́ ìbí ọmọ tiwa. Praise God Ọpẹ́yẹmí Ìdòwú. ọmọ olúwa ṣe Ìdòwú gan náà ni mò ń kó bẹ́rẹ́ fún. Ogún ọdún àṣeyí sàmọ́dún lọ́lá olúwa ọdún ayọ̀ ló mọ̀ ọ́n ṣe. Ìmọ̀lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún tọ́dún bá ti pé oyin ṣe tiẹ̀ nínú afárá. Ìgbín ṣe tiẹ̀ nínú karahun. Bójò láṣẹ ṣe tiẹ̀ níjù. Ọpẹ́yẹmí Praise God ìbùkún ní fún ẹ nígbà tí wọ́n bá ń jáde. ìbùkún fún ẹ nígbà tí wọ́n bá ń padà lé. lọ́lá olúwa ò ní ṣeré lọ sí ibùgbé ìyọnu. Lọ́lá olúwa wà á dàgbà wà á dògbò. Lọ́lá olúwa kó o gbáyé jẹ́ ń tólú ọba ní owó àṣẹ. ṣé ń bá àwọn òbí ẹ méjèèjì náà ń fèyí dúpẹ́. kọjọ́ tó tẹnu pé kò jẹ́rìí ilé bàbá rẹ̀. ó yẹ járe jẹmọ̀ ilé bàbá tó bí ẹ lọ́mọ. alára ẹja lọ ẹja rẹ̀ jẹmọ̀ ìjẹmọ̀ òjìnà débi ká wá wọ mọ́tò níbẹ̀. Ó kú ọdún ọmọ jẹmọ̀ àkómọ yàrá àtàgé. ṣé bọ́mọ olókùrò ni wọ́n ń kí ilé ọba tó bí yín lọ́mọ. Ilé ọmọ èdè ní òní kùdé. Èèyàn tó dé lẹ́yìn rẹ̀ ló ní gbàgede. èmi wọn lọmọ onílẹ̀kùn mọ́nìkànlélógún èyí tó yé wọ́ kàn. Ó kú ọdún ọmọ ẹ̀sọ́ ọdún ẹ̀sọ́ òde. Èyí tó kàn ní wo ni ó yé wọ̀. òní máa má pẹ́ ọlá máa mọ̀ kòkò ní kì í jẹ́ kó ọmọ jẹmọ̀ ó sọ̀lẹ̀. àkómọ yín ọmọ onílẹ̀. Ọyá Ọpẹ́yẹmí Praise God ó yẹ já wọnú ilé bàbá rẹ̀. bí wọ́n gbé bí ẹ lọ́mọ gangan. Ó kú ọdún ọmọ ọ̀sánlẹ̀ fún ọmọ erúwé ilé. Àbá òjò ọmọ ọ̀rọ̀ lẹ́kìtì ẹ̀fọ́. ó kú ọdún ọmọ olódóodẹ. àbọ̀ tó bá létí ò gbọ́dọ̀ lẹ́nu tó bá lẹ́nu tìsàlẹ̀ àjò. Ó kú ọdún ọmọ arírẹ̀kúndó. Ó kú ọdún ọmọ aríbàbà lọ́sùn. Sọ́kàn lù òyìnlẹ́gẹ̀rú ọmọ aṣebí ọba. Ọdẹ́yẹmí pupa ìyàwó ẹ̀ pupa. ó kú ọdún ọmọ òjìkùtù pẹ́ran tútù lọ́bẹ̀ pàjẹ́. Ọ̀gẹ̀gùdàrì bẹ́ẹ̀ ni olóbìnrin lé. Ọmọ jájá ọmọ jẹ́jẹ́. ọjọ́ abájà ò jẹun ọjọ́ abájẹun ìjàre kò kú. Ọlọ́run kòtò ló dá kòtò. Ọlọ́run gègé náà ló sì dá gegele. òjò rọ̀ sínú kòtò inú gegele ń bàjẹ́. ọmọ bí ò lóṣùwọ̀n. Ìbí ìbá ló sùnwọ̀n. Ìgbà rẹ̀ bẹ̀tẹ̀ ló máa fi máa wá wọ̀n bí rẹ̀. Ọmọ kéré tó lóko kéré kì í máa ṣe débi. ọmọbìnrin arẹwà yìí lọ́lá olódùmarè ò ní kánjú kú ọdún ayọ̀ ló mọ̀ ọ́n ṣe. Ó ti sọdún èyí kọ́lọ́run jẹ́ oṣù èyí tó kọ̀. Ọdọọdún làárọ̀ kú ọdọọdún làárọ̀ àwùsọ ọdọọdún làárọ̀ mọ obì lórí àtẹ kárí ẹni lọ́lá olúwa. lórúkọ Jésù ìwọ ọmọ bí abẹ ní bẹsù ìran àwọn àtẹlẹsẹ̀ wọn á sì máa bẹ̀ náà. Onítàlẹ́ ò bá lẹ́ òrọ̀ ìfò. Àkànmọ́gbó kó àwọn òǹtẹ̀lẹ́gbẹ̀rún ọdún láyé. ó yá kó gbó bọ́mọ ogun tí gbóńlé arọ́ kó dàgbà kó dògbò. Ó ti wá wù kó pẹ́ láyé tó ò ní mọ sàré ọmọ lọ́lá olúwa ò ní fiṣẹ́ lògbà. láàrin ẹgbẹ́ àtọ́gbà kọ́ba dániwáyé ó ṣe olólú ọmọ. ó kú ọdún ọmọ ẹ̀gbámọ́lú sàbí ọmọ agbóhùn àkàlà. Ó kú ọdún ọmọ oníbẹ̀bí aṣọ. egungun ẹ̀gbá tẹ́ rí yẹn ò gbọ́dọ̀ jó lábí ọdán tó bá jó lábí ọdán àwọn baba yín fi kọ́gi. Ẹ̀rẹ̀ ọdún bí wọ́n òde lọ́jọ́ ọmọ lákéjọ bí ọmọ ayélujára kíkan ìsàlẹ̀ oró wá sí má dùn yòǹgàyòǹgà. Praise God máa gbọ́ ọ̀rọ̀dún ni láàṣọ lógúnlógún ọ̀rọ̀dún ni fèrèkú ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún lè wí abíyáyá sàdọ́ta kó lékún níredíre lónú gbogbo. Ẹdí àmọ́mì náà ń fèyí dúpẹ́ ọmọ aláṣẹ ló kọ tèmi. Bàbá yín tí ò ní bèjì rí ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.